abatoni giga, abatoni bibambon, abatoni kaya kaya, abatoni kife, abatoni kitobi, abatoni lasso, abatoni farati, nkakati, nkakon se farati, abatoni lalati lei, alam tio lunimara, alam tio lentim bayuro, Ọlọ́run tí ó lẹ́ni tí ń wò kọ́ṣe ó yà ṣo nínú gbogbo nǹkan ọba náà láfi. Àwa dúpọ́ orí rẹ̀ lórí wa lójoojúmọ́ ayé. Àdúpọ́ ẹgbẹ́ àmọ́ lórí o. Ọlọ́run mọ́ yọ kẹrẹ lára wa. Àwa pé títóbi fún ọba náà látàrí pé òun nìkan náà ló ní títóbi. Adúpẹ́ ohun tó ṣe lánàá, à ń dúpẹ́ tèmi àti dúpẹ́ tọ́lá náà kalẹ̀ torí ọba tó bẹ̀rẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ ni. Àwa tọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ àti àlékún wa gẹ́gẹ́ dáa ọba tí ń gẹ́ aláwò ní orí rẹ̀ atọ́rọ ẹ̀ fún anábíwá Muhammad. Atọ́rọ ẹ̀ fún àwọn ìyàwó anábíwá Muhammad. Afẹ́ kórí bẹ́ẹ̀ fáwọn ọmọ anábíwá Muhammad. Àwọn tábìnrin kórí ọlọ́run máa jẹ́ tí wọ́n lálùkíyà. Àwọn wẹ̀lẹ́yẹ ọlọ́run tí wọ́n ti lọ lórí ọ̀nà ẹ̀sìn ọlọ́run kò ṣàánú wọn. Àwọn àgbàlagbà nínú ẹ̀sìn tí wọ́n tọ́ wa sọ́nà ọlọ́run ṣe gáfárà fún wa. Àwọn ẹni tí wọ́n ṣe okùnfà ẹnì kọ̀ọ̀kan àwọn náà wáyé tí wọ́n jẹ́ òbí tó bí wa tí wọ́n ti lọ ọlọ́run bá yọ ní ṣíwọ́n kó bá kẹ́ wọ́n bá wá. Owó ọlọ́run tó ìní lọ́dọ̀ rẹ ọlọ́run gbàbọ́ wọn ṣe ara. Náà àwọn àdá wá ṣẹ́kù láyé má ṣe wàkùn fún ìlànà má ṣe wàkùn fún fìtínà má ṣe wàkùn fún wàhálà ọlọ́run. Ẹ̀hún tá a fẹ́ kó ṣe wàkùn fún náà ní Islam. A sì dúpẹ́ pé o ti fi wá lénà má wàá yọ wá kó lójú ọ̀nà náà ọlọ́run. Dá fi kó láyé má jẹ́ àṣe nǹkan mí ìyàtọ̀ sí Islam. Ọlá gbọ́dọ̀ ńlá ayà ọlọ́ ibà ọlọ́ ẹ̀yẹ ó ṣe ọlọ́ ẹni lọ́jọ́ àkójọ ọjọ́ ọjọ́mọ́ ọjọ́ àkójọ tọ́lọ́run ṣe ní ọjọ́ tí àwa mùsùlùmí á máa ríra wa. Àwa náà wà ní abáṣeríra wa ń jọ àkójọ àníríra wa lérí nǹkankan á ríra wa lérí ọ̀rọ̀ ọlọ́run àti ti àdáríwá Muhammad. Afẹ́ ọ̀nà ọ̀túbà ó pè wá kò wá dábàpọ̀ gbogbo ẹ̀dá ló pè ó ní ayé náà ẹ̀yìn ẹ̀rọ onígbàgbé ẹ wo àfáwọn ohun túbọ̀ tó fẹ́ rán wa létí ó sọ fún wa pé kọ́dẹ̀ áánà àwánú kí á mi sáà afá sọ pé alùpùpù àmà ti dé. Ẹ̀wọ̀ tí sọ ẹ̀wọ̀ bá fà á ti pé wá ó pé wá ní pípé wá pé ilẹ̀ ọ̀la tó fẹ́ málàlùkì á wà kálí fura jọba tí àfà bá gbé wá bẹ̀ ṣó lẹ́tọ̀ tá a bá wo lọ sàkún ó lẹ́tọ̀ torí kí ni a mọ̀ gbà kò sẹ́ni tó mọ̀ gbà ẹ wo. Àfá oní ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n òun sọnu tirẹ̀ oní kàmíyúndìl fìrà kọbílẹ̀ àlìkà wàlẹ́ kínlẹ̀ àlìkà àbílẹ̀ àfìrà. Àfá ní wo yẹ ìwọ ẹ̀dá mélòó mélòó kí n lọ kí n wá tí àtúpadà ríra mọ́ ebó dágbére pé kóun lọ́wọ́ ni òun la pèjúwe ọkọtaya tí wọ́n wà nílé dẹ̀mọ́ inú ilé ni wọ́n wà wọ́n dí wọ́n kí wọn àṣùbà ìyàwó ń bèrè pé baálé mi kí lẹ́jẹ̀ ó ní ìyàwó mi tó bá ti fún mi káfí lè mọ̀ pé ọlọ́run bá ọba ọ̀gá àgbà ni. Ìyàwó ní ọ̀dà kí n dín ẹyin fún yín kí n ṣe tíì fún yín. Baálé ni ó tẹ̀mí lọ́rùn bẹ́ẹ̀
ẹ̀yin tá a fẹ́ ní pẹ̀lú tí tá a fẹ́ mú búrẹ́dì láti mú balẹ̀ ilé òdodo wọ́n sọ fún ìyàwó ẹ̀ pé mọ́ jẹ ń dẹ ẹdẹ́ wàhálà yìí jẹ́ kí n rìn lọ́wọ́ àkókò tí wọ́n ń dáná tó ń bomi kaná tó ń dín ẹ̀yìn ìní jẹ́ kí mi ra búrẹ́dì ń ta torí ilé tán ṣe búrẹ́dì ò jìnà sọ́dọ̀ wa lọ́kọ ìyàwó bá jáde ẹ̀yin dọ́gba omi ọmọ paná ń di ẹ̀ tó ń tutù lọ ìyàwó wa ń bí rẹ̀ pé ẹ dákun ṣé níwọ̀nba ká jáde ra búrẹ́dì ká padà yìí náà ló ti pẹ́ tó yìí ọwọ́ ayọ̀dú síta ó ti ẹ̀ ń lé mọ́ o òkú ẹ̀ ni wọ́n padà gbé orí mi ni mo fi sọ pé tí àfa ọ̀ ní tún bàbá gbé wálé ọwọ́ tó gbé wálé ní ìní aláti gbà wọlé ni pé òdodo ọ̀rọ̀ ni àfa ní tẹ́ ẹ̀ bá mọ ohun tó kàn ó ní ẹjẹ́ kí n tún pè yín ṣàkíyèsí ó ní wà hánà inú tẹ́sẹ̀ wúdi mi ta ó ní ó sì tó àfa náà sọ fún wa ó ní ó tó àsìkò díẹ̀ tó kù fún yín náà tó láti tara bí ẹ̀sìn ẹ̀sìn tọ́lọ́run kẹ́ fi pèsè ọ̀run ẹ gbọ́ yorùbá àbá ló tó àsìkò wọn bá àsìkò díẹ̀ tó sì kù yín náà bàbá ìyá ó sì tó kó ti bí ẹ̀sìn tọ́lọ́run gbé kalẹ̀ fún ẹ yìí kó fi pèsè àlìkìyàmà torí kò sọ́nà tá a fẹ́ gbà fi pèsè àlìkìyàmà tó tún yàtọ̀ sọ́nà ẹ̀sìn ọlọ́run mọ́jà ṣe nǹkan mí a padà wọ́n pàdé ohun ọlọ́run àsìkò náà tún pẹ́ náà ẹni fama haza tafitirit wali ìdọ̀ kí ni wọ́n ṣe yí tẹ̀ ń ṣe wọ́n wọ́n ẹ̀yìn ẹ̀dá ẹ̀ dúró lójú kan ẹ̀ fẹsẹ̀ rí ilẹ̀ lérí ẹ̀sìn ẹ̀ àmì yẹta sọ orúkọ máa ní sọ wá ojú yín ò rí òótọ́ ni ẹ̀ rú òótọ́ ni ojú wo lẹ fi ń wòran àfa ń béèrè olójú wo lẹ fi ń wòran tòrójú méjìlá ní ẹgbọ́n mi ojú méjì tí mo ń sọ fún ìbẹ̀rù ọlọ́run ò lékúnlẹ̀ mi wá ẹni afa sọ pé amatarauna ana amaratu sa ankadija temotawaliya ẹ rí pé àwọn àpẹẹrẹ alikiyama náà yìí sì ń wá ń tò tẹ̀léra àwọn tá à ń fojú rí àwọn bàbá wa níjẹta tún nìyẹn a gbọ́dọ̀ sọ pé lánàá àwọn bàbá máa ń sọ yorùbá kan wọn a sọ pé ayédáyé pẹ́pẹ́yẹ. Ayé dayé pẹ́pẹ́ ayé ò ti dayé pẹ́pẹ́ báyìí ẹ dákun àwọn ẹ̀yà aláya wa báwo ni wọ́n dàgbàgbà báwo ni wọ́n lọlé ọkọ̀ wà eré ọwọ́ wo ni báwo làwọn ọmọ mìíní pẹ̀lú ọmọkùnrin báwo ni wọ́n mìtì ara wọn gbà lánàá ẹ jẹ́ ká tara wọn lólobó àwọn ọmọ máa ń rí àgbà tó bá dé pé ń débi gbàlágà wọn a máa fọ omi àwọn omi nínú ilé omi àwo tí wọ́n fọ omi aṣọ tí wọ́n fọ wọn a máa kó sójú kan àwọn omi ìní wọn ó lọ dànù lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ ńgbà tọ́jọ́ bá bora ọkọ ìyàwó ti wá lúgọ òkèrè ni wọ́n ti ṣọwọ́ síra wọn báyìí wọ́n padà wọlé wọ́n ti mídìí mu ọkọ pẹ̀lú ìyàwó ti ríra wọn nù kò sì ju bẹ́ẹ̀ náà lọ ọwọ́ wo la fi ń ṣe léni ṣèbọ́mọ wà ń dúró tí òun pẹ̀lú ọkùnrin dìmọ́ra wọn bàbá rẹ̀ sì dé wọ́n sì wà ń bi tẹ́gbẹ́ ń dìmọ́ra wọn náà ara wọn náà ni bàbá náà ń gbà kọjá alibarika kásẹ̀ bàbá àwọn olórin yorùbá àná àfa tẹ̀sírì láàrin àwọn olórin yorùbá lánàá òun ló sọ wípé inú ẹsẹ̀ méjì ìtílé ayé gbé tó fi dúró nígbà ó ti kákanrọ̀ ọ̀kan ló kù ó ti kákejì torí bàbá ti sọ̀rọ̀ tipẹ́ ó ti kákejì pápá nísìnyí ayé wà ló fejè rí ẹni ọ̀rọ̀ náà ta wá ń gbọ́ lójoojúmọ́ náà lọ́lọ́kọ̀ òjọ̀kan tá ń gbọ́ lẹ́nu àwọn ẹni ọlọ́run tí wọ́n ń bá wa sọ̀rọ̀ ọlọ́run kò ṣẹ́ wa lérí padà o kó o níbi ohun tá à ń ṣe ti ọ̀dà o afá ń bi wọ́n pé ṣé àmọ́ rí àwọn àpẹẹrẹ alìkìyàmà ni tó fi ń jásí wípé zoharatil fasado fil bari wal bahr ìbàjẹ́ gba ayé kan rí ayé ti bàjẹ́ ẹni amagalabati shakawa ala ahli wa tamma
eleribu se ribu lora yi eleribu o wa nu eribu re isiyo imukun sinu ti oda baba olowo alon ke ama fora kun bayi eri ngba to ba je on to ba yo yo ma fora nu bayi onla ya solohun eri yo ma so pe ah on dupe nta ba se tin le yi yo gbe le ni nta ba tu la won tu e ta ba de awon de ha iwo na emi lo mo wa lara e lo fin je eyan emi to wa lara e majemu be leri e iwo pelu olohun jo da majemu asiko ni o nigba ti o duro in sise ni jama e wo mi mi soke mi sile wa n to ni siro ni e bere lodo awon tin wa ku awon ti ya wa ku wa ku oku mi igba ye ga soke bayi telomi si wale tori ami loke ami nile onisiro ibi to ba gbe pe si ibe la gbe ja emi na la yastahiruna sa'atan wala yastajimun emi ti wa wa lawa wa ta nlo to nja si pe nkan ti won siro ni jama nja ronu leri e emi na la gbe ka kiri la sari kiri o eri awon sari kiri ibi ma sari kiri wa ni awon gbagbe ise tolohun ran wa pe ka wa se laye nje ma polohun ran wa nse kan ise wa tolohun ran wa o so fun wa nul qur'ani fe tete ni ko sin pamo o ni ma halaktu lil jinna wal insa illa liya'budu emi olohun iran yin wa yi waso ile meji la lo ni ku tonu mejo lo ni leko ko te kemi olohun a ti lu oyinbo chateau bi merin lo ni lohun olohun ni temi ko hun n ti mo ni ke wa se laye ko ni o mo ni ke wa le aye ile li awodo ke wa se sin ni ke wa sin mi olohun eri ise ti mo ran yi wa se ehn emi olohun wa ran yi wa se afa wa mbi wa pe nja ranti amma dunya ti salatu wa yai mauludi iru tola uni ka wa ki to nje opo es islam na nja ma pa ran irun la re dakun ise ki lo nse to wa ki ayo alasiko alasere ki lo di oro la luri wo lo kolu e a ori no islam ti laju nisin imo ti fe o le fania yi la fi wonu alasare dede na lo se irun olopo kan na mu koda awon eyi ti se olopo kan na imo tun fe debi pe kaki kan bo luo kan jama eyi to ki bo nu ara won kolohun to gba lodo e o laru jare legbe ni o laru jare pataki o ni aro jare pataki to fi fi irun kan bo nu oka o fi fe nu fi irun fi fi irun bo nu irun fe nu ah se bi yo ko lo wa lo nta o nta ja kini titi asiko run koja se la lori le ni ki lo ko lo ngba na o ra e to olohun lasiko ni olohun si so pe inna salata kanat ala almu'minina kitaban mawquta mo ti mo gbe fun yin mo pa ase irun ni o e gbodo mo kiun ngba ti mo si pa ase tan mo to fu lasiko o ni kirun ngba to wo o kirun lasiko to olohun ni ka kirun afa ni se be ran ala ni abi igba to wu ile nkirun e be ru olohun amma muniyati zakatu haqqo yakin jama nja ku ta yo zakan lu wa na zaka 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 e so zakatu al fitri yo zakatu al mal iwo tolohun ni ke yo ko nu owo lana la man ki gbe fawon iya wa awon iya wa nikan ko le ni atayi baba na nje yo zaka zaka tolohun nje yo owo tolohun gbe fun yin eyin le lo se mo ti so fun yin mi ri pe olohun ni al malu mali owo yi te ngbe kiri eyin ko le ni emi olohun mo lowo mo si ni ke fo omo te ba ngbe kiri owo to gbe dani to ngbe kiri titi odun kan yi ko leri e mo ni ko fo omo ki se nkan pupo lo fe yo
won ni ko yo men dogbon nu egberun yo men dogbon ko nu egberun mais c'est pour moi eri bon kan leri akokan ogbe million kan jade o fi pile o ngba to ti pile o na kan o ti je gbese ako men dogbon me ako men dogbon ti wonu kodun to yi ko ayo ti e na ko to ayo tere wọ́n ni kò gbé fún ìmọ̀mù òun ni kò pín ẹ̀dúnbọ̀ tuntun ẹlẹ́sìnwọ́n sì wé ẹgbọ́n tí mọ̀mù oníkà gbé èmi ni wọ́n ní kẹgbé wá fún wọ́n mọ̀ ń gbé lọ́fẹ́ ànábíwá mohammed ní yọ́nà lásìkò náà lọ́hùn òun ni mọ̀ ń tètò ẹ̀ yóò pè àwọn sàábà pé zaka ti dé ẹ̀tì bọ́bí àwọn òṣè bẹ́ẹ̀ mọ́ ní sí zaka èyàn yóò zaka kalẹ̀ ńlẹ̀ yìí ní ohun tá a gbọ́ mílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni ǹjẹ́ ẹ̀yìn náà ẹ bá ṣì dáadáa ẹ mọ owó tí ń bẹ lọ́wọ́ títí a fi yóò zaka mílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kò náà erí burúkú owó ni erí wọ́n wá gbé zaka mílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n náà kalẹ̀ olówó àwọ̀ títí ó ní èlò lápé wọ́n ní 25 mílíọ̀nù ìbò sí o ó ní iṣẹ́ gan ni mọ̀ ṣe kí n tó jèrè ohun tẹ́ kó kalẹ̀ yìí ẹmọ tó ẹ ṣe ẹyọ mílíọnù méjì sẹgbẹ kan báyìí ṣe rí mẹtàlélógún tó kù ẹ bá ń kó nǹkan mi padà sí kóǹtù lọhùn mílíọnù méjì tẹ ẹyọ ni òun ni tẹ òun láfi ṣe zaka náà wọn wá pin lápò márùnún ó ra gbogbo ẹnvilọpù tó wà ládùúgbò gbàpò márùnún sínú ẹ wọn wá ń sáré kiri lé àwọn ìmọ̀mù tí wọn ò rí nǹkan wọn bá gbé kan wọn ah ẹsọ fẹlẹ jẹ pé tó bá dẹ̀ mí yóò jù báyìí lọ ó yọ zaka tọ́ lè yín o sórí mílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó yọkalẹ̀ ni bó ti yọkalẹ̀ ni gbé fẹ́yàn kan mọ́tẹ̀kùn gbé fẹ́yàn kan ṣoṣo kò sọ fún pé zaka ni tó bá gbà ẹni tó gba mílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn òun náà mọ̀ pé òun gba wàhálà dání torí wọn ní kó lọ náwó owó tó gba ni ìwọ náà ó bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ẹni tó bá dọdún tí ń bọ̀ ìwọ náà fẹ́ yọ zaka fẹ́ lòmíì kó sì lè kó láwùjọ mùsùlùmí àṣẹ bẹ́ẹ̀ jọba adùnmẹ̀ kò tí a mọ mu wá díẹ̀ díẹ̀ ni a lè gbàgbọ́ ìsìlámù tán tá a fi fà ilẹ̀ alukurani ṣe màtìgbà tán ti ń tú wọ́n ti ń tú alukurani fún wa ní sí kán tó bí ìbọ̀rí yàrá ìyá àti wa wọ́n mọ̀ wá tó bẹ́ẹ̀ títí ayé ó fi parẹ́ a lè rí tú tán ọ̀rọ̀ ọlọ́run lọ ó jìnà ọ̀fẹ́ púpọ̀ àwọn ẹ̀dá ni ká gbìyànjú ká mọ ọlọ́run ọlọ́run ká sì ka ẹ̀sìn kún ọ̀rọ̀ zaka tá à ń sọ yìí ní sí púpọ̀ lábẹ́ èèyàn púpọ̀ ẹlòmíì ti yọ zaka gbẹ̀yìn ní sí ọlọ́run mọ yọdún àmọ́ ọlọ́run mọ́ yọ níjọ́ tọ́lọ́run bá yọ ìyọ́nà náà mọ́ wádò ìmọ̀mù pé ìmọ̀mù kan dé ìmọ̀mù kẹ́dẹ́ àwọn oníbòde irú wọn èèyàn máa ń lé wọn jáde onígbàrá yìí kó wá fẹjọ́ oníbòde kan sùn ọlọ́run ní kò fọ ọmọ ní ìṣòwò fọ ọmọ tó bá yàtọ̀ lọ́run bá fẹ́ yọ ọmọ ńlẹ̀ o ibẹ̀ ládé á tún mú ńjọ́ mẹ́jọ ọlọ́run kò ṣe wá lẹ́lẹ́mì ọlọ́run kò ṣe mí lẹ́lẹ́mì o ọlọ́run kò dá mi lẹ́mi sí kó sùn mi lára àfíà lò torí kí n má san pé ọlọ́run ṣe wá lẹ́lẹ́mì ẹ̀ ṣàánú ọlọ́run mọ́ kú ẹ̀mí wa ọlọ́run táwa ń tọrọ ẹ̀mí gúngùn jẹ́mọ́ ó nítorí ká lè pọ̀ níṣẹ́ eré ni kẹ́mi gùn ká fi ba ayé jẹ́ kọ́ kẹ́mi gùn ká lè ríṣẹ́ ọlọ́run ṣe.